àìmọye ọ̀tẹ̀ tó wà nínú ẹ̀. Ìgbà tí n bá ṣetán pẹ̀lú ẹ̀, wọn ò ní mú ìwà ìwà mu. Bẹ́ẹ̀ ni, wàá jẹ́ kó wọn tó ń dún láti inú bọ̀ yìí. Ẹ kú iṣẹ́ o. Mi ti ṣetán pẹ̀lú yín. Tí n bá ṣetán, orílẹ̀-èdè ìyá mi títì. Ṣé wípé ìwọ lè sùn nígbà tí wọ́n sọ mí di epo òyìnbó tí kì í sùn? Ṣé mo jalè ni? Ìtò ṣẹ́jú jalè lọ. Ó bí mílẹ̀, ó tó ṣẹ́jú kò jalè lọ. Kì í ṣe ẹ̀bí ẹ̀. Nǹkan tó délé ní kó wá wò. Wọ́n ní bí yàrá bá gbéyàn ṣẹlẹ̀ wọn ní kékeré aago rẹ̀. Kì í ṣe ẹ̀bí ẹ̀, you this bloody twat. Nígbà tó ò lọ́kọ. Ẹbí yàn tó bá lọ́kọ ló ń bímọ. Ó lọ́kọ, ó lè bímọ. Tó ò lè mọ̀ bó ṣe ṣèyàn. Tó bá jẹ́ kó mọ̀ ni, you won't open this or fill them up and talk to me. Insult me. Go ahead and insult me. Ṣàtìgbọ́, kò ṣe ẹjọ́ yín. Ṣé bí mi tí mo fi àwọn important things mo fẹ́ ṣe sílẹ̀ tí mo bá yín tọ́jú ilé ọmọ àtọkọ àbí ẹ má wọrí. Ṣé torí pé kú wọlé ó pàkan ní wọn nínú àmì. What? Kele. Oh, so sweet. Honestly, eléyìí yépa. Olówó rẹ̀. Olúwa. Alẹ́ lówó rẹ̀. Mi ò bá dúró lẹ́yìn kẹ́. Mo múra yẹn torí tiẹ̀. Ọmọ tó wá ṣẹlẹ̀, mo kàn wálé kí n wá relax tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n pẹ̀lú tó kó sí, màá wá wọlé nsìn. Èmi náà wọ níkà, màá wọ t-shirt, màá wọ socks sílẹ̀, màá dé kango, àwa lọ club, àwa mutí yó. Ó dẹ̀ máa yọ́kú ni bó ṣe wà yìí. Mo máa fẹ́ràn àmàlà dáadáa. Mo bẹ̀rẹ̀ sí. Mo ti wá bẹ̀rẹ̀ ó fẹ́lẹ́ dáadáa. Tó bá ti wá jẹ tán, àwa fi bẹ́ẹ̀lì sí, àfi step ẹ̀ dá. Ìyẹ́ ẹ̀dùn ẹ̀rọ lórí o. Ṣé ti bá jẹ ráìsì, màá wá fi àǹjẹ́ màá fi step ẹ̀ dá. Màá tún wá jẹ àmàlà, màá wá fi ice cream. Àmọ̀ pé ọmọ bá rìn ilẹ̀ mi. Má stress ara ẹ̀. Ó nídìí láti délé yìí. Poison lélẹ̀ yìí. Ó jẹ gángan rèé. Yọkọ mi. Ṣé àwọn pé mi ní ṣọ́ba lè fi mi lé? Èmi ni first lady nínú ilé yìí. Òfin wá ohun yìí tẹ́ ẹ̀ jẹ oúnjẹ yìí. Bóyá lè máa dé bímọ. Ọlọ́run. Ó ní fẹ́ ṣe yẹn. Ó ní fẹ́ ṣì fẹ́ mi. Àti wà tipẹ́tipẹ́. Kò nídìí kí kú mọ̀ pé tèmi ti ta dáadáa. Ẹ mọ̀ kọ̀tà ẹ bá mi wá bóòlù tó tóbi. Ẹ̀dà ráìsì sí, ẹ̀dà àmàlà, ẹ̀gúnsí, ẹ̀bùwà ẹ̀dírẹ́sì, ẹ̀dà ice cream tí kẹ́kú dà kẹ́kú sọ mí dájẹ́ jẹ́ kò sí wàhálà ó yá. Ó gbàjẹ́ lẹ́nu ẹ̀. Tani ẹ? Ó gbàjẹ́, ó jìyà ẹ̀ lọ. Ẹgbẹ́ yé èèyàn, ta ni mo máa ń sọ? Wọ́n fún mi ní sẹ́pù. Rántí pé o ṣe mí lóore. Mo wá sọ fún ẹ pé màá san ẹ́ ní ẹ̀san oore tó ṣe mí. Tí nǹkan bá ṣe olóńgbò nínú ilé yìí, nǹkan á ṣe ọ̀pọ̀lọpọ̀ o. Ẹni bá gbé olóńgbò kúrò nínú ilé mi, mọ nǹkan tó lè fi jura o. Wọ́n ló dolórí agbórí ogun ṣígun. Èmi náà ni ó dolórí agbórí ogun ṣígun. Ọ̀rọ̀ yàn ṣígun ìyàn kọlọ́. Alábẹ̀ òjẹ́ bẹ́ ojú mẹ́rìndínlógún. Ìjọba sápadà sílẹ̀. Gbogbo ire tó wà
lára Bọ́lárìnwá kó jáde. Jáde! Ìrìn ni mí! Ọmọ ògùn lágbẹ̀dẹ, ajagunmalè kan ò ní já tiẹ̀ láàjì. Káfẹ́fẹ́ bá fẹ́, ó máa fẹ́ sójú gbogbo ọmọ aráyé. Ó yẹ parapọ̀! Kẹfẹ́ lọ, kí gbogbo yóò di ohun ìgbàgbé.